yala je gugu federa bonus aje wa kilo foju me kilo fa kilo sele kini o fa kin leju mo yin eyin te mo nte nse te pe be ba ti fe da towo yin le te n wa bi te da to sile mo na ayin te mo bo amo te ba ti se nte be se to bayi ya kuku adi eni e gbo pepepe bayi omo gan gba mi eni mo fun won ko bo yin wa mo le yin kiri yin mo bere owo ka ko yori be ko yori be rara yala je se bi nitori pe e pe mi mo fi wa do yin si ale e lomo ni ko si tawon eye paro nu aye e je nso toro fun a ma paro aso a ma paro boxer e ma aye elomiyan paro aye ara re iya laje e paro aye eyin rara laarin yi o kiki yin ti kan oko yin si ti baye to pe oko yin o wulo fun yin gan won ni a iya laje won ni a iya laje o si wo laye jo ni won so pe nbi te soro yin de won ni joba idun tale ba lo ke tun si joba yi ke le mi bi to ko yin to je oko yin o wulo fa won eyin lori lede mo won ni to pe kini iya laje gbugbo awon to wa nbe oju ta ri na ni pe awon ti di ise ku te won ti doja ale won ni a won le ma re ro fo mo ibi ta won yi fi wa do yin mo nu ke si mo wa wo awon alaye peyin ki alaye baje na so be won ba tira won je la ise temi ni se mo pe ko si be do si logo laye bayi ti oni lo nlara legbe won bi no go ni to ro mo pe mi yalaje kan bayi ilu wa ikan ni awon ta ni asi mo ta ni omo ti mo sin ko kai han na snedjun gbogbo ilu yi se ti lo mo ni ah ah iro ni omo ti mo ko tira e ti lo mo omo to snesne e je ri e kin ba yin royin faye pe ti ko tuntun de won ni jabi mo paro ni manager ko ma da gba da pe in tetigbe kan da so ni ko si ko kan da so e pe won wa kan ri eh aweke o iya wa ko ko kin le pe na aweke manager le pe iya wa ni pe aweke na mo si ti jo ki iya wa mo na sai mo mo se wa yi o si ya ti enu ogo you dey use your function to play sisi to si wa na ma be ni o te je bawo ko do re buru o tani won tani won tani won baba bye bye sebe se wo mi omo sin ni mi kin rem be mi se wa mo le se lori agolo e dey smoke igbo Ah, nigba te wa ti e wa wese sori buruku ose lewe ni. E kokko mu lati nto e wo bo se mura bi oku. Eyin na e wo se an ti siyan la. Won ma siyan lori lede lai ti uku. Ti o ja kuro nu pon sikemi to bora. A wa wi ta wi nisin. E wo bura to woto sale. In to ti e wa ba mi lokan jeju. E wa lenu oru fe bo se ri. Bo se ri olori awon mo fe ti se karo wife mi fi npara ni. O si ari balabala bi igbete jo mu nkan osu bayi. E wo bo se ri. O wa ri bi okun na ti an lo ti oja. Bombo o, eni su kilo se manager te yanu kale lori awon gire te simbo te wulo. E npa market je fun mi ni. Se e loja ri tele ni. E dakun mo nbo. Nle o, sisi okin. O du wuri bi ija se iran. E dakun, so mo leleyi. Eyin ni e wo gire re bi apateri oja ti o wulo ti won ona mo. O wa du mi aweke. Dakun so mo omo re ti ya wire ni. To fi wa fi ya ile ko mo farugo ara so losu. Mo bi ole re ni. O wa ri bi to lo mo. O tu wa lori. Ya laje mo bi logo mi meta ni logun lorun. E be yin na ko gbo e ko se meta ni logun de yo kan. E wo e ti ya ganu mi bi te wa yi. E di lomo gidi bi o. To ra awon eleyi mi so mo re te ba gbo oku obi mo mi bi omo ba lorun omo yojo ya re bi okun. Awon eleyi gan ni en je be. Alaafia ko si. Mo yira re wo. Omo do mi fun wo woni mo ti ti an fi si. Mo ro pa so ti tan le yin. Ngba te wa le ewo mo iya laje. Oni fina tin tagile ewo gele bi ombe lati fi soko agbalagba e mo biiru ti mo costume te ra nbe ri atojo yi ni jo yin loju mo loja yin ti baje ere eyan so fun yin o je se awon eleyi e ku ona tembe leyin boss ti an na ngoya bi akinyele gbagidugbe ibe won ti le ri se ere en ti ora gbo kan lowo yin mo pe loja giri ni e ti mo ra o ye ki gbo mi para lowo yin nbe ti ko esi silifan keru lo bo ti mo pe mo tin kan yin mo ko si wahala o njo te ba lawon mo se lawon te ti wo jide aso meditation e wo le yala je wo le e wo atokunrin da labe won abe won ti baje bi ogun aba ko nu won odun mewa lalu ka to jade se ti gbo anywhere yan gide lowo en ti o mu oju eleyi se ti to sin e wo ko mo le je la mo era mo ti vitamin fun o tele ti tan ti e ti ye o e wo ko to ran bi ko to aye film ajile lodi orun won wa ri bi an ti fade yoro mo lo laye jo se ti aye pa yan atare ilu e mo biru se ti gbo mo gbe bag re ilu yin o eyin omo e mo lo bad market e da ku mo tun fe bere bere kan e da ku enu oro fo onu won sa je ni omo run gbo ah ọkùnrin ni. Jesus Jesus. Ṣé ìyàwó rẹ̀ mo ti. Kíni gbẹ. Mọ́nìjì onígi ni tèsí ó bù ọ́. Ẹlẹ́nu pẹ́ kẹ̀kẹ́ bíi bọ́ọ̀rì sí kẹ̀kẹ́.
mọ̀nbọ́ o wẹ̀kẹ̀lẹ̀ bí wọ́n takọ́ tú a wá wí tẹ̀ ẹ̀rọ ọmọgidi gbé fún mi ẹ wá lọ gbá àwọn èsù bí inú fíhìn ìmúya ìkíná porúkọ rẹ̀ náà yá àbẹjọ máyélé mo bí léèrè ni gbé iná sì ti wá fa bóyí tó ti dàbí àwọn òkú tí ọ̀gbọ́ gbá sọ ẹ wò ó ìbò kọlé iṣẹ́ yìí jẹ́ èsì ni yọwọ́ omi ẹlẹ́kùn ẹmọ́bìnú èlò lọkọ̀ ń patọ́kọ̀ ń pààyàn kí lè ń ta bí tí a tún gba mọ́níjẹ́ òpònú ẹ bá wọn bí kí iṣẹ́ kí ni mọ́níjẹ́ eléyìí ń ṣe ẹ wo bàtà tọwọ́ sunkún ṣẹ̀ka ẹ tinubu káàbọ̀ sórílẹ̀ èdè nàìjíríà ẹ bàtà tọwọ́ ṣẹṣẹ̀ hùn ìyàlá jẹ́ onígòlù mẹ́tàlélógún tọ owó ẹ̀kọ́ tí mo rẹ̀ bá ń da padà mọ́níjà. ẹ gbọ́ kọ́ di ẹ ń sọ gbogbo ẹ̀ látàárọ̀ mò ń wò yín bí ẹni ayé rẹ̀ pin yìnkì kí ló mú yín tó ń ṣe téyìn sí rọ̀dọ̀rọ̀dọ̀ náà kí ló mú yín táyé yín ò ní ìtumọ̀ náà èló gan lẹ̀ náà lè ṣẹ́ mi bẹ́ ẹ bá sì wà náà kẹ gbà wí ọtí kẹ gbà wí pọ̀ mọ́ á lẹ́yìn ni kẹ tó rówó san ẹni ẹ̀yìn kan ewurugbọ̀n sọkùnrin ni àwọn ọkùnrin bíi tí níná ń gbé tó bá bá wọn ṣeré tán inú wọn ò dùn ẹ̀yin gan pariwo wáyé wàhálà ẹ̀rọ ti pé ìjọba ilé ìdórí wọn ti burú ni wọ́n yẹ wọ́n ó dá aṣọ ọ̀hún gbogbo yín ẹ mọ́ de kóòtù rárá kẹ́ ẹ kọ́ lu aago ní kẹ́ ẹ kọ́ lu wọ́n àwọn 50 years ṣé egbò òkiri tẹ́ ẹ kọ́ ọ bí egbò oko yìí dada bí yóò sàtẹ́ ẹ kọ́ àwọn kiri wẹ́ nígbà tí ọwọ́ ìjọba báyìí tí wọ́n bá gé kan wọ́n ó gé ka yín àwọn kiri ìdánù ni bẹ́ẹ̀ mo sọ fún yín. fífìlà yín ṣe jìnnà pọlọ yín ṣe tẹ kò sí wàhálà ìtayé yín ò ní ìtumọ̀ kò sí wàhálà ìlàtúnṣánájò ìyàlájẹ ẹ wọ bí ẹjẹ sọsọrọ fún yín kò sí nǹkan tíjọba lè ṣe. Àwọn ìjọba gájọ́ roko ajọ́ lẹ̀kọ́ ajọ́ jẹkùnrin kí ló mú wèrè òun kẹyìn báwo wí ẹ wo bí mo fi dá yín lójú pé nígbà tẹ́ bá padà wàá hàyìn ẹ rí àwọn ọmọ tó sinẹ àwọn ọmọ tó lẹ àwọn ọmọ tó lé ẹyin bún ọmọ tó wá. Tẹ́ẹ̀rí kó tó di pé ń padà wá ìjọba ó ti gbé bọ̀sẹ̀lì nílé ayé yín mo ò ní pẹ́ẹ́rẹ́ sọ mo ò gbọ́dọ̀ lé yín sórí wọn ọmọ níjà ẹran bíi pọ̀nmọ́ ìjẹ̀bugbó tí wọ́n sun tí ò jiná mọ̀ ń bọ̀ wá bọ̀ o tójú ẹgbà bí ìdọ̀tí ojú àgbàrá bí ó ṣe máa wò bí àbíkú ọmọ tí ò ní dúró gba sọnù sọ ẹ rí àti wọ́ o àti ìyálé pèsè ẹ̀sọ̀ ìyàlájẹ́ ayé ò rí fúnra yín torí gbogbo lè sí olórí burúkú tẹ ẹ mọ́ kó sí ayé lu tẹ ẹ lu jọra bí ẹyẹ ẹjẹrẹ tọ́ wá lọ káwọn ọmọ ọ̀dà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 
Part one, say, tell me, I can't look at my poor Unisero. Baba, I know that I did, there was Sunday. Let me off your mother, and your mama can't wait, because I couldn't put a table like Zenda Maraga. That's what I'm telling you. Then I kill you. Eh, what's that? This is a woman meta. In the meta, I'm not the quick in your family. What's the soul loss? Get my console. Hello, and you come up on easy, more than you to take. O ti mu eyo kan so. Ano ti yin kare pe ko se gbe nla taro. Mo ro ko ti se smile yin ta. Ah. Ani joba emi ni re le mo. Se ri gbogbo so bi ti o baba je. Se mo se wenu yo wa labi abi eni se fo kekeke. A ti bile ti ti men ti odun. Se mi ni mi wa ni egbon ko di. Emi ni mo se kure. O ye enero. E je bara wa do. Emi mo se kure. Be ba le ya wure mi kan ya wure je ko pa. Emi ni se kure. Ah, pa ni ba yin nana ni. Ti lo ke mi wa gbadun to ba ni. So se bi money ja gan ba ti ani. E for ti we yi ki le se ere le pe ni. Mo ti le ko ti ba ti je yin ati ba ni. Kini kare ki le ta? Eyin olodo. Ah. Ati se mi. Kare se mistake se mi. Eh. O ti ye mi. Ko ba ri ba kan na. Ya la je wo ni re bi kulu so. O se bi wo wo bi e ko ku ba ji. O lo si e ri ya la je oni goal lo run. Ere ki lo ko si. O tun logo tun gbegbe orun. Ko ba da. Manager ti ye. Ti se o ke ba bi le ko. Ah. Je. Eh. Agro gbe mi apare wa gboro. E je n pa bi oro ta. Amo fe soro si. Ya la je